sí akoko pataki oro Olorun itito ni wipe oro Olorun to to sowon lode oni ṣugbọn Olorun ti pese iranse re miduna alakoso ijo the called out ministry alagbadan lati so oro ti yo se aye re ni rere ti o si mu imo larada wa lati odo Olorun joko je ki o si teti si oro na ki o si dara fun o ami Olorun igbalawa gbe yin ga. The God of our salvation will praise you. Ala anujulo ogo re re. The most benevolent, this is your glory. Gba loruko Jesus. Accept it in Jesus name. Ba wa soro bayi. Speak to us now. Je ki oro re ko ye wa. Let us understand your word. Ori ofe lati gbo lati gba at lati se de opin e fi fun wa loruko Jesus. The grace to receive, to accept and to do it, give to us in Jesus name. Ogo ne fun oruko re. Glory be to your holy Jesus name. Jesus Christi Oluwa wa. Amen. Eje ka fi peleku tu joko. Let us gently take our seats. Mo shi bibeli mi si orin Dafidi oriko kan le ni orin Dafidi ori adofa o ogofa o le kan. Psalms 121 ese ikene from verse 1 orin Dafidi ori ogofa ole kan. Psalms 121 from verse 1. Eje ka wo nti bibeli so fun wa nibe. Let's see what the scripture tells us there. Mo lero pe o ti si. And I hope you are there. Emi o gbe oju mi si ori oke won ni. I will lift up my eyes unto the hill. Ni boli iranlowo mi yi o ha ti wa. From whence cometh my help? Ese oro Olorun yi o bere pelu idaniloju oro siso. This verse of the scriptures comes with a conviction of a spoken word. O tun wa pari pelu ibere. And then it concluded it with a question. E ma wo pe en to bere oro siso se ko mo bi to nlo tele ni. You may ask the person that started the word, doesn't he know where it's going? O kuku mo. He surely know. Tori iru iwo atemi loro bayi se yo anu bibeli. This scripture is written because of you and I. Emi o gbe oju mi si ori oke won ni. I will lift up my eyes unto the hills. Nibo ni iranlowo mi yi o ti wa. From whence cometh my help? Wa tesiwaju ni ese ikeji. And then it goes on in verse 2. Iranlowo mi yi o ti owo Oluwa wa. My help cometh from the Lord. Ti o da orun ohun aye. Which made heaven and earth. Ohun ki yo je ki ese re ki o ye. He will not suffer thy foot to be moved. Anything pa omo ki yi o to gbe. He that keepeth thee will not slumber. Kiyesi anything pa Israel mo ki to gbe be ni ki sun. Behold, the keeper of Israel neither sleep nor slumber. Oluwa ni olupamo re. The Lord is thy keeper. Oluwa ni ojiji re ni owo otun re. The Lord is thy shade upon thy right hand. Orun ki yo pa o ni igba osan. The sun shall not smite thee by day. Tabi osupa ni igba oru. Nor the moon by night. Eyi wu mi tin se ese ikeje. I love this, which is the seventh verse. Eyi wu mi tin se ese ikejo bakan na. Desire verse 8 also. Ah, Oluwa yo pa omo kuro ninu ibi gbogbo. The Lord shall preserve thee from all evil. Yo pa okan re mo. He shall preserve thy soul. Oluwa yo pa lo ati abo re mo. The Lord shall preserve thy going and thy coming. Lati igba yi lo ati titi lai lai. From this time forth and even forevermore. Mo soro lori pe o gba Jesu. That you receive Jesus. Eh o. Enti mo fe soro le lori niyan. Pe o gba Jesu. That you received Jesus. Gege bi Oluwa ati Olugbala. As your personal Lord and Savior. Nge o mo pe iyan iyan nikan o da isoro duro. Do you know that that does not alone stop problem? Iyan nikan o da ogun duro. That does not stop war. Ko da iponju duro patapata laye enikan. That does not abate affliction in the life of anyone. Opolopo awon to npe ara won ni iranse Olorun lode oni. A lot of people that call themselves the ministers of God today. Ti da Olorun ati ijo sinu abama ati ewu nla. They have thrown God and his church into
tragedy. Àwọn oníwàásù òde òní ti da ìjọ Ọlọ́run àti Ọlọ́run fúnra ẹ̀ sínú àdánwò ńlá. The preachers of today have thrown God and his church into serious tragedy. Nípasẹ̀ irú ìwàásù tí wọ́n ń wà fún aráyé. Through the kind of messages they preach to the people of the world. Wọ́n ń wàásù bẹ́ẹ̀ ni pé ní kété tí ènìyàn bá ti gba Jésù kò lè sí ìṣòro mọ́nú ayé ẹ̀. They preach as though the moment you receive Jesus Christ there won't be any more problems in your life. Ṣé rí ẹnikẹ́ni tí òye ìhìnrere tòótọ́ bá yé. You see anyone that has the true knowledge of the gospel. Ẹni tó mọ bí ìhìnrere ògidì ṣe rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wá kó tó di àkókò yìí. The person that has the knowledge of the full object truth before today. Ṣé rí àkókò yìí ìhìnrere ó ti dàrú. You know the scriptures of today, the gospel today has been watered down. Ìhìnrere tí àkókò yìí kò lórí kò nídìí ariwo náà ń pa láàrin. The gospel of today is only noise without tail, without air. Èrú ènìyàn bẹ́ẹ̀ tó mọ bí tí ìhìnrere ògidì ti jẹ yọ wá. The person who knew the foremost truth. Yóò mọ̀ wípé. Will know. Ogun pátápátá ni gbígba Jésù ní Olúwa àti Olùgbàlà. That accepting Jesus Christ is battle on his own. Tó bá ti lè gba Jésù pẹ́rẹ́. The moment you accept Jesus. Ogun gidi bẹ̀rẹ̀. Serious battle. Láti ọ̀dọ̀ èṣù. From the devil. Láti ọ̀dọ̀ ẹ̀ṣẹ̀. From sin. Láti ọ̀dọ̀ àwọn aláìwà bí Ọlọ́run. From the ungodly people. Láti ọ̀dọ̀ àwọn ènìyàn búburú. From wicked men. Tó bá gba Jésù pẹ́rẹ́. The moment you accept Christ. Wo wàhálà burúkú ni wà bẹ̀rẹ̀ sí rí. Serious trouble has just begun. Torí Jésù fúnra ara rẹ̀ sọ wípé. Because Jesus himself said. Nínú ayé ẹ ó rí ìpọ́njú. That in the world you will have tribulation. Yohánù 14:16. John chapter 16. Yohánù 14:16. John chapter 16. Ẹsẹ̀ tó gbẹ̀yìn ni ẹsẹ̀ orí náà. And it is in the last verse. Ó ní nínú ayé ẹ ó rí ìpọ́njú. That in the world you will have tribulation. Ṣùgbọ́n ẹ tújú ká. But be of good cheer. Torí mo ti ṣẹ́gun ayé. Because I have overcome the world. Ní kété tó o bá ti gba Jésù. The moment you accept Jesus. O ti di ọ̀tá èṣù. You have become the enemy of Satan. O ti di ọ̀tá ẹ̀ṣẹ̀. You have become the enemy of sin. O ti di ọ̀tá ayé. You have become the enemy of the world. Àti gbogbo àwọn aláìwà bí Ọlọ́run. And every ungodly man. Àti wípé. And also. Ojú tí ìjọba máa fi ń wo ọ̀daràn pọ́nbélé. The way the government looks at a criminal. Tí ọwọ́ pálábá rẹ̀ ṣégi. Ọ̀daràn tá a rí mú ọwọ́ pálábá ẹ̀ ṣégi. A condemned criminal. Ojú tí ìjọba máa fi ń wo ọ̀daràn pọ́nbélé. Tí ọwọ́ pálábá rẹ̀ ṣégi. The way the government looks at a condemned criminal. Òun náà ni ayé yìí. That's the same way this world. Èṣù. Satan. Àti ẹ̀ṣẹ̀. And sin. Yóò máa fi wo irú ẹnikẹ́ni tó bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Looks at such that confesses Jesus as Lord and Savior. Kì í kàn ṣe pé a kàn máa wò bẹ́ẹ̀ nìkan. It will not only look at such a one. Tó bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà. The moment you accept Jesus Christ. Ayé èṣù àti ẹ̀ṣẹ̀. Sin, Satan and the world. Wọ́n wá máa wò ọ́ láti jẹ ọ́ níyà. They will be looking at you to afflict you. Láti pọ́n ọ lójú. To afflict you. Láti ṣe ọ́ bó ṣe wù wọ́n. To do unto you as they like. Láti ṣàkóbá fún ọ. And to implicate you. Láti fi ẹ̀tọ́ àti àǹfààní rẹ dùn ọ́. To deprive you of your rights and privileges. Láti yọ ọ́ lẹ́nu. And to trouble you. Láti mú kí nǹkan sú ọ. For you and to make you to give up. Àti láti ṣe àtakò ńlá níbi gbogbo. Gbogbo fún irú ènìyàn tó gba Jésù bọ́. And to antagonize you wherever you go. Èèmọ̀ wọ̀lú o. And this is a great tragedy. Bẹ́ẹ̀ni èèmọ̀ wọ̀lú. A great tragedy has just entered the town. Ìwàásù burúkú ti gba orí tẹ́lẹ̀ àti rédíò sọ́wọ́pọ̀. Diluted gospel and messages have entered into the church today. Ó ti gba orí tẹlifíṣàn àti rédíò sọ́wọ́pọ̀. And has entered into the world through the television and radio. Ọ̀pọ̀lọpọ̀ oníwàásù èké ní ń bẹ lórí tẹ́lẹ̀ àti rédíò. Many false prophets and teachers are on the television and radio. Àwọn ti fún lọ́rùn. Those whose belly is their God. Àwọn ti fún lọ́rùn. Whose belly is their God. Àwọn tó jẹ́ pé ń ta ayé yìí náà wá. That the things of the world is what they seek after. Ipò ọlá òkìkí àti ohun ìní ta ayé ń lo jẹ wọ́n lógún. Position, fame and the things of the world are their most covert privileges. Ìdí nìyẹn tá a fi ń warú tí wọ́n ń wà. And that is no wonder they preach what they preach. Ṣùgbọ́n nínú ìjọ àwọn tí a pè jáde. But in the church of the called out people. A ó wa ojúlówó ọ̀rọ̀ Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ. We will preach sound
undiluted gospel the way it ought to be. E ma wo lu. A great tragedy in the town. Opolopo ogidi awon oniwaasu an ti ku tan. A lot of famous and formidable ministers have died. Amo sa. But then. Bo ti wu ki awon oniwaasu ode oni pa bibeli mo kuro lodo awon eniyan to. The ministers of the gospel of today keep the gospel from the people today. E je ka gbo ohun ti Jesu alakoso agba bishop ati apostle okan wa. E je gbo ohun to wi. Let's hear what Jesus the master, the shepherd of our souls has to say. E je wo nu we Johannu. Let's open our Bible to the book of John. Johannu ori kerindinlogun. Chapter 16. Ese iketalelogbon. And in verse 33, aoka pata pata. We will read it completely. O le ye iwo ati emi. So that both of us can understand. Johannu ori kerindinlogun. John chapter 16. Ese iketalelogbon. Verse 33. Nkan wonyi ni mo ti so fun yin tele. These things have I spoken unto you. Ki eyin ki o le ni alaafia ninu mi. That in me ye might have peace. Ninu aye. In the world. Eyin o ni iponju. Ye shall have tribulation. Sugbon e tujuka. But be of good cheer. Mo ti segun aye. I have overcome the world. Se yen le ni. Now make that one number one. Yawo ikeji. Let's look at the second point. Orin Dafidi ori kerin le ni ogbon. In the book of Psalms 34. Orin Dafidi ori kerin le ni ogbon. Psalms 34. Ese kan na la tun ye wo nbe. We are looking at a verse there. Ese ikokandinlogun. And verse 19. Iyen toka si awon to ti mo Oluwa ni olugbala. This is talking about those who have received the Savior. Opolopo ni iponju olododo. Many are the afflictions of the righteous. Sugbon Oluwa gba ninu won gbogbo. But the Lord delivered him out of them all. Opolopo ni iponju olododo. Many are the afflictions of the righteous. Loju tire o ro pe awon alaisododo nikan ni njiya. For you think it is only the ungodly that are suffering. Ni Nigeria toni. In the Nigeria of today. Ko si alaisododo kan to njiya. There is no godly person that is suffering. Ko si alaiwa bi Olorun kan ni Nigeria to njiya lowo ko si. There is no righteous person that is suffering right now. Gbogbo iya to wa Nigeria loni awa olododo be la nje. All the sufferings in Nigeria today, the righteous and innocent. Sugbe so fun olododo. But tell the righteous one. You pe Oluwa yo gba ninu gbogbo iponju e patapata. That the Lord will deliver him out of all his troubles. E ga wo ibomi. Let's look at another place. Orin Dafidi kan na. Psalm in the book of Psalms. Ori kerin le ni ogbon ta ka. Psalms 34. Ese ikarun. And in verse 5. Won wo. I look unto him. Imole si mo won. And were lightened. Oju ko si ti won. And their faces were not ashamed. Won wo. They looked unto him. Imole si mo won. And were lightened. Oju ko si ti won. And their faces were not ashamed. Ibere pataki ninu ibi ti ati ka yi o n toka si wipe. Serious questions where we have read is this. Kini di ti won fi wo. What is, why are they looking unto him? Tori pe won ni soro ni. Because they have problems. Tori pe inu won o dun. Because they are not happy. Tori pe ayo won o kun. Because they are just not full. Tori pe won o ti le lo jina. Because they have not gone far. Gege bi okan won ti fe. As they are so desired. Ibere keji. The second question. Ta ni won wo gan? Who are they looking up to? O na ni olugbala. He is the Savior. E to pe e wa sodo mi. The one that said come unto me. Gbogbo eyin to nsise. All ye that labor. Ti a si di eru wuwo lori. And a heavy lady. Eru wuwo bi ti gbese. Ah, heavy lady like eru wuwo bi ti aine. Like me. Eru wuwo bi ti ihoho. Like nakedness. Eru wuwo bi ti ebi. Like hunger. Eru wuwo bi ti ka fi eto eniyan don. Like being deprived of your privilege. E wa sodo mi. Enikeni to ba wa mi o ni tanu. Whosoever come, I will in no way cast away. Enikeni to ba wa ma tan isoro e. Whosoever come, I will put an end to trouble. Ta la nwo. Who are we looking up to? En to lagbara lori aye ati orun. The one that has power over the heavens and to le se ohun to wu ti enikeni o le pelejo. The unquestionable one. O na la nwo. He is the one we are looking up to. Ibere keta. The third question. Kina tori e wo si gan. But why are they looking up to him? Tori won fe ni itelorun ninu ohun gbogbo. Because they want to be satisfied all right. Ibere kerin. The fourth question. Se o pon dandan ki won wo ko to se ni. Must they look to him before he does it? Bene. Yes. Agbodo wo. We must look to o him. O wipe. He said. Ninu iwe Matthew orikeji ese ikeje. Matthew chapter 2 verse 7. Matthew orikeji ese ikeje. Matthew chapter 2 verse 7. Bere. Said ask. A o si fi fun o. And it shall be given to you. Wa kiri. Seek. Iwo o si ri gba. And it shall find. Kankun. Knock.
a o si sisile fun o. Shall be opened unto you. Bo ba bere. If you do not ask. O le ri gba. You cannot receive. Bo ba wa kiri. If you do not seek. A ni fi fun o. You cannot be bo given. Ba kan lekun. If you do not know. O ni sisile. The door will not be opened to you. Ibere si wo atemi ni wipe. The question to you and I. Se o ti bere. Have you asked? Nigba to n bere. When you ask. Ki lo se bere si? How did you ask? Owo ta lo ti bere. From whom did Ibo you ask? Lo ti bere. Where did you ask? Ki lo n to n bere. What did you ask? Kini di to fi bere n to n bere. The reason for asking. Ibere karun. The fifth question. Ta ba wa wo. When we now look to him. Sugbon to ko ti ko si se nko. And he refuses to do it. Se a le mu. Can we hold him? Se a le ko sile. Can we deny him? Lara. No. A o ma wo si na ni. We continue to look unto him. Tori akoko mi. Because of our time. Gbo mi ye o. Listen to me carefully. Lara awon iranse Olorun. Among the ministers of God. Don wo loni that you are looking up to. Iwo gaga ni mo nba wi o. I am talking to you. Lara awon iranse Olorun to n wo loni. Among the servants of God that you are looking up to today. Bi eni pe ko si ohun ti won o le da lara nipa towo ati ipo ati agbara. As if there is no wonder they cannot perform with money and with the pleasures of the things of the world. Loju ti e. In your own very eyes. Ohun wo awon iranse Olorun kan bayi. You are looking at the ministers of God today. Ko si ti won o le fi owo da lara. That there is nothing they cannot do with money. Ko si ti won o le fi ipo da lara. There is nothing they cannot do with position. Nta ba fe na nse. Whatever they want to do. Olorun bukun fun won lopo lopo. God has blessed them marvelously. Bo wa fe fun oni ise aserele. I want to give you an homework. Iwo se iwadi. I want you to go and find out. To jele nipa won. Deep research nipa inti awon iranse Olorun to n wo loni inti won ti la koja seyin aye won kan to de ipele ton wa loni. Make a deep research about what they have passed through before they become what they are today. Oye awa ye o. Then you will understand. Wi pe Olorun ti a nsin. That this God that we serve. Ki se central bank tin pinwo fun eniyan nibi kibi. It is not a central bank that distributes money to people everywhere. Olorun ta nsin. This same God we talk about. Ko se central bank tin pinwo fun awon eniyan. It is not central bank that distributes money to people. Opin wa su you see pa meji oto. I divide this message into two parts. Ojo kerin osu kesan odun yi l'Olorun fun mi ni iwasu yi. God gave me this message on the 4th of this month. Wa ni oni gan ne ko waye. And he said today it must come up. Koko kini. The first point. Pe o ti gba Jesu ni Oluwa ati Olugbala. That you have received Jesus Christ as Lord and Savior. Akoko. The first thing. O si se se lati iku iku ojiji tabi iku aitojo pelu Jesu to gba l'Oluwa ati Olugbala. Untimely death is still very possible. Beni. Yes. Ikeji. Number two. O le si le ku o leru lo. Armed robbers may still besiege your home. O si se se be. It's still very possible. Iketa. Number three. O si le sa isan doju iku. Ko ma ri wosan. You may be sick unto death without healing. O si se se. It's still possible. Jesus si njoba laye re. Jesus is still Lord of the world. Yeah, that can duro. And that does not stop anything. Ikerin. Number four. O si le je alaini. You may be a needy. Afi to ba se ohun to ye ko se lasiko. Except you do what you ought to do at on time. Ikarun. Number five. Ota iban adigun jale. Olopa tabi awon aya assassin o si le pa o. Stray bullets may hit you. O si le pa o. May kill you. Mo ti gba Jesu o ta bon o le pa mi iro ni o si le pa o. I receive Christ. Stray bullets cannot hit me. It aya fiti Olorun ba kan fe gbogo won o yan iban yen ota yen a lu o ba a bo le wa kan mo pe Olorun fe gbogo yen ni pe Olorun o ti fe ko ku. Except the Lord wants to take the glory, does not want you to die yet. The bullet may come and drop before you. Ani bi mo se gbadura gba awe to ida mewa mi o ja leti mo san wo re mo nda sise oluwa rin ni mi mo fi sin oluwa o le tun ko mi leru lo olorun to se o da iru eniyan be oro gba o lenu e ki lo mo. That I have received Christ, I pay my offering, I pray, I fast, and then armed robbers still come to take away my things, and the person begins to blaspheme God, such a person should keep quiet. Bi o le ba nko ile iranse Olorun. If armed robbers should be see the house melo, of melo ni ti omo ojo. How much more the house of a man. Pe o gba Jesu l'Oluwa ati Olugbala. Accepted Jesus Christ into your life. Ma gba mi o. Listen to me. O si le ni accident nigba kugba. You may have accident at any time. Ko mi pe Jesu fi o
sílẹ̀. That doesn't mean that Christ has forsaken you. Ohun gbogbo tó bá ṣẹlẹ̀ sí ọmọ Ọlọ́run lẹ́yìn ìgbà tó ti gbàdúrà tó gbàwẹ̀ tó sì dúró lórí ìlérí Ọlọ́run láì fi ẹ̀ṣẹ̀ ṣeré. Ohun gbogbo tó bá ṣẹlẹ̀ sí kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Whatever happens to a child of God anywhere anytime, he should give thanks to God. Ì à ń gbé mọ́tò mi lọ, ọ bá ṣe pé ìwọ ni wọ́n pa tá padà wà rí mọ́tò, o rò pé inú ẹbí á dùn ni. They stole my car. What if they kill you and they later found the car, the vehicle? Would you be happy? Ṣé ẹ rò pé inú ẹbí á dùn ni? Would you think that the family will be happy? Wọ́n ní mo bá gbé mọ́tò lọ tí ọmọ wa sì wà lé ìyẹn tẹ́wọ́ Ọlọ́run ara mi. They will conclude that if the car has been taken away, has been taken away, and the child has been found, Ọlọ́run ò kí ń ṣe ohunkóhun láì nídìí. God does not do anything without a reason. Kò ń ṣe ohunkóhun láì nídìí. He never does anything without a reason. Mọ̀ mi, Ọlọ́run kì í ṣe ohunkóhun láì nídìí. Listen to me, God does nothing without any reason. Ipò tó wà yẹn, ó nídìí tó fi wà ń bẹ̀. Your present position has a reason. In tó ń là kọjá yẹn, èrèdí kan wà nípa ẹ̀. Your present predicament has a purpose. Ọlọ́run mọ̀ pé ayọ̀ rẹ̀ á fẹ́ sorí kọ́ngbà mi. Oyé yẹn náà yí Ọlọ́run kó tó di pé àkókò yẹn dé bá ọ. Understanding that your joy may be tampered with. God has that understanding. Ọlọ́run mọ̀ pé àwọn ènìyàn á fẹ́ sọ ẹlẹ́nu ńgbà mí. Ó yí Ọlọ́run kákòkò yẹn ó tó dé bá wọ. God knows that people may want to implicate you. God really understand before that time. Àwọn ènìyàn á fẹ́ fi ọ́ ṣe yẹ̀yẹ́. Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀. God knows that people may want to laugh you to shame. Pé o gba Jésù ní Olúwa àti Olùgbàlà. That you accepted Christ as Lord and Savior. O lè má rọ ọmọ bí pẹ̀lú gbogbo ìfedefọ̀ àti ìṣòro. You may have delay in childbearing despite your tongue speaking. Tiwa máa fedefọ̀, tiwa máa ṣe ṣòro síbẹ̀, oyún ò sì ní wá. You may be involved in vigils and tongue speaking. Yes, torí ó ní ìtọ́ Ọlọ́run ń dúró de. Because God is waiting for something. Má gbàgbé o. Do not forget. Má gbàgbé o. Do not forget. Níwọ̀n ìgbà tí ipò tó wà bá sì ń fi ògo fún Ọlọ́run, bó ti wù kó ṣe aláìtẹ́ Ọlọ́run tó, Ọlọ́run ò ní yí padà. In as much as your situation still glorifies God and you do not even want it, God will not change it. Níwọ̀n ìgbà tó bá sì ń fi ògo fún Ọlọ́run. In as much as it gives glory to God. Ìṣe bí wọn ni ò fẹ́. It is you that does not want it. Ṣùgbọ́n Ọlọ́run sì ń gbògo lórí ẹ̀. God still take glory in that. Ọlọ́run ò ní ṣe ohunkóhun nípa ẹ̀. God will not change it. Ó dìgbà tí ipò yẹn ò bá fògo fọ́lọ́run mọ́. Until that situation does not give glory to him again. Màmá mọ́ sùn o, ẹnikẹ́ni mọ́ sùn báyìí o. Let nobody sleep now. Ó dìgbà tí àwọn ènìyàn bá fi ẹ̀sìn àti àbùkù rẹ̀ dájọ́. Until the people submit your shame and your reproach. Wọ́n fi dájọ́ until they gang up and they fix the day of your open ridicule and shame. Ìgbà tán bá fi dájọ́, wọ́n fi dájọ́ until they fix your day of sorrow and open shame. Until people fix your day of reproach and open shame. Ìgbà yẹn lọ́lọ́run á tó wá dìde. That is when God will now rise. Bẹ́ẹ̀ gbọ́, èmi mo dá. He will now say, I am the one that created. Ǹjẹ́ ẹ̀sọ yẹn kò lè ṣeé ṣe? What you have said will not come to pass. Àwa jẹ́ ó yé yín pé n tí mò ń dúró de gan-an leléyìí. I will now make you understand that this is what I've been waiting for. Mo lérò pé ó ń fi ayọ̀ bá mi lọ. I hope that joyfully you are following me. Pé o gba Jésù ní Olúwa àti Olùgbàlà. That you accept Christ as your Lord and Savior. Iṣẹ́ sì lè bọ̀ mọ́ ọ lọ́wọ́ tàbí kó má tètè ríṣẹ́. You may still lose your job or have delay in getting an appointment. Pé o gba Jésù l'Olúwa àti Olùgbàlà. That you accept Christ as your Lord and Savior. O sì lè jẹ ìyà débi pé. You may still suffer to the point that. Tí wàá fi ronú pé bóyá torí tèmi l'Ọlọ́run ṣe dá èṣù sí títí di òní. That maybe it's because of me that God has preserved Satan till today. Torí bó o bá ti yọ lókè báyìí, ìyà yẹn ni wọn ó kọ̀kọ́ rí. The moment you appear from a far distance, it is that trouble they see. Ṣùgbọ́n ìwọ ò mọ̀. But you don't know. Ìdí tí ìyà yẹn fi pọ̀ tó bẹ́ẹ̀. That the reason why you suffer so much. O ni wípé ògo tí wàá padà ní yóò pọ̀ ju ìyà tó jẹ lọ. That the glory you will later have will surpass that suffering. Pé o gba Jésù ní Olúwa àti Olùgbàlà. That you accept Jesus Christ as Lord and Savior. Wọ́n sì lè lù ọ́ gidigidi tó o bá kọjá àyè rẹ. They can still beat you very well if you overstep your bounds. Jésù yóò sì máa jẹ́ Olúwa ǹsọ́nù ayé rẹ. And Jesus will continue to be Lord in your life. Pé mo gba Jésù l'Olúwa, ẹni tó bá fẹ́ lù mí, ó máa ṣubú. Wọ́n lè mọ́ ṣubú o, wọ́n lù ọ́, ó dà wọ́n lè kan ọ lẹ́yìn. That I accept Jesus Christ, nobody can beat. They can still beat you and break your teeth. Tó o bá kọjá àyè. If you overstep your bounds. Tó o bá gba Jésù l'Olúwa àti Olùgbàlà. If you accept Christ as your Lord. Kì í ṣe pé gbogbo àdúrà rẹ náà ni Ọlọ́run yóò dáhùn. It is not all your prayers that God will answer. Kì í ṣe pé gbogbo àdúrà rẹ l'Ọlọ́run máa dáhùn. It is not all your prayers that God will answer. Kó o gba Jésù l'Olúwa àti Olùgbàlà. That you accept Christ as Lord and Savior. Yóò wá sí la ogun àti àwọn ìṣòro kan tó le kọjá. You will pass through warfare and serious affliction. Kó o gba Jésù l'Olúwa àti Olùgbàlà. That you accept Christ as your Lord and Savior. Ó sì ṣeé ṣe
ki o bere ohun kan lowo Olorun fun odun gboro o to se. It is still possible for you to ask a single thing from God and it takes him years to answer. Beni. Yes. Pe o gba Jesu loluwa ati olugbala. That you accept Christ as your savior. Oju re a si pon ni awon igba kan. You will see have some red eyes at certain times. Oju re ma pon ni awon akoko kan. You will have red eyes at certain times. Kini di? Why? E je ki bibeli dahun ara e ko ma je oro oluso agutan. Let it not be the words of the pastor, let the scripture answer itself. E je ka wo awon oniwaasu ori keta. Let's look at Ecclesiastes chapter 3. Mo lero pe omo jo gidi ni o. I hope you are a member of this church indeed. Si bibeli re pelu mi. Open your Bibles with me. Oniwaasu ori keta. Ecclesiastes chapter 3. Lati ese ikini. From verse 1. Olukuluku o ni akoko wa fun. To everything there is a season. Ati igba fun ise gbogbo labe orun. And a time to every purpose under the heaven. Igba bibi ni. A time to be born. Ati igba kiku. And a time to die. Igba gbigbin. A time to plant. Ati igba kika ohun ti a gbin. And a time to block up that which is planted. Igba pipa. A time to kill. Ati igba imularada. And a time to heal. Igba wiwo lule. A time to break down. Ati igba kiko. And a time to build up. Igba sisokun. A time to weep. Ati igba rirerin. And a time to laugh. Igba sisofo. A time to mourn. Ati igba jijo. And a time to dance. Igba kiko okuta dano. And a time to cast away stones. Ati igba kiko okuta jo. A time to gather stones together. Igba fifowo kone mara. A time to refrain. Ati igba fifaseyin ni fifowo kone mara. And a time to refrain from embracing. Etuka. A time to embrace and a time to refrain from embracing. Igba wiwari. A time to get. Ati igba sisono. And a time to lose. Igba pipamo. A time to keep. Ati igba sisati. And a time to cast away. Igba fifaya. A time to rent. Ati igba riran. And a time to sow. Igba didake. A time to keep silent. Ati igba fifohun. And a time to speak. Igba fife. A time to love. Ati igba kikorira. And a time to hate. Igba ogun. A time of war. Ati igba lafia. And a time of peace. Ere kini ani tin sise ninu eyi tin se laala. What prophet are he that walketh in that wherein he labors? Mo ti ri ise ti Olorun fi fun awon omo eniyan lati ma sise ninu re. I have seen the travail which God giveth to the sons of men to exercise in it. Kini di? What is the reason? Ese ikokanla abala ha 11. O ti se ohun gbogbo dara dara ni igba ti re. He has made everything beautiful in his time. Se oye yi oba yi. Do you understand that Koko now? Koko keji. Point number 2. Leyin to ti gbagbo tan. After you have received Christ. Bayi to ti gbagbo tan. Now that you have been born again. Akoko. Number 1. Yo wo ara re fun idanileko to ye koro ninu oro Olorun. Release yourself to the undiluted teaching of the word of God. Ai je be wa si sina. Otherwise you can still miss the road. Ikeji. Number 2. Darapo mo ijo Olorun to ton nibi ti oro nipa dide ijoba orun. De ijoba orun ati fifese eniyan rinle ninu igbagbo ti je won logun. Join a true and vibrant church of God where the word of the kingdom of God is paramount in their lives. Iru ijoba eni ko darapo mo. Look for such a church. Iketa. Number 3. Ma se je ki oniwaasu kankan fi etan ati eko eke mu o sako kuro ninu ogidi igbagbo. Do not be removed from the gospel through the teachings and the preachings of a false prophet. Ikeri. Number 4. Sa kuro lodo awon to nwaasu iloro ati ibukun nikan bo ti wu kenu won o dun to. Run away as fast as your feet can carry you from those who preach prosperity and the things of this world, no matter how sweet their tongues may be. To je pe iwaasu iloro nikan na nwa. That only prosperity they preach. Sa fun won. Run away from them. Ikarun. Number 5. Takete si ona eburu lati lowo tabi lati le serere laye. Run away from the perverted way of making money and to make it in this world. Ikefa. Number 6. Ma se fi owo danden mu aye ati ogo inu re. Do not lay your hand on the things of this world and the glory in it. Ma se fi owo danden. Do not hold with all seriousness. Ohun taye ati ogo to wa ninu re. The things of this world and its glory. Ikeje. Number 7. Ma le owo ati ipo rara after money and position. Ma le rara o ba ti tu akoko fun o lati ni owo ati ipo wo lai bere
When the time comes for you to be enriched and to be lifted, don't worry, God will just do it for you. Si se a kan bale awon to wa nbe won o ti won lo gbogbo eniyan iwo nikan ni won ma pe iwo nikan na fe lai bo lai gba abetele lai lobby lai se kankan wa kan ri pe atowo ati ipo won o wa fi be o akoko lode. Without lobby, without bribery, it will just be your turn. When the time comes, everybody will vote for you, and then your prosperity will come. And you can the pastor be saying, "Why? So say you for money." Somebody say, "Pastor, why are you preaching like this? Don't you want money?" Ah, mo fe owo sugbon ninu itelorun ninu Oluwa. I want money, but in contentment in the Lord. Pastor, say you fe okiki ni. Ah, pastor, don't you want fame? Okiki ti Olorun ba fi fun eniyan in lo se pataki. It is the fame that God gives one that is the most important. Opolopo ti awon araye ngbe ga tan ko kiki won. Adete eni egbin ati aboshi julo ni anya ni waju Oluwa. What is most famous in the world and the people speak about is abominable before the Lord. Ikesan number 9. Je ki oro ati de ijoba orun koko 99% ju ohun gbogbo to fe da laye lo. Let your confession and your profession of making heaven be paramount in your lips and in your life. Mo so ikejo fun wa. I didn't tell you the 8th. Ma se fi gbogbo awon oniwaasu to mo se baba ninu Oluwa aije be wa sina. Do not make all the ministers you know to be your father in the Lord, otherwise you will miss the way. Pastor Okere, ah baba mi ninu Oluwa ni. He said, Pastor Okere is my father in the Lord. Pastor Idogbe, baba mi ninu Oluwa ni. Pastor Idogbe is my father in the Lord. Pastor Ehoro, baba mi ninu Oluwa ni. Pastor Ehoro is my father in the Lord. Baba Pastor Elede, baba mi ninu Oluwa ni. Pastor Pig is my father in the Lord. Idi ni pe o ni idaniloju to fe se mule ninu Oluwa lo se mu nibi to mu nibi to mu nibi to mu nibi to mu lohun. Oh, basora wa sonu. You waver because you don't have a standing conviction in the Lord. If care is not taken, you will miss the way. Ma se fi gbogbo awon iranse Olorun to mo se baba ninu Oluwa. Do not make all the ministers you know as your father see the Lord. Bo soro lori leyin to ti gbagbo tan. I am talking about after that you have been saved. To ti fi ese re li ona iye. That you have placed your feet on the journey to life. Sugbo ti ku. But you are still alive. O si je arinrin ajo. You are still a sojourner in this world. You are expecting the rapture. Tabi igbati wa ku. Or when you will die. Ninu Oluwa. In the Lord. Ko ba le gba de ogo. So that you can receive the crown of glory. Ti ki sha. That never fades. Ni orun. In heaven. O ti gbagbo bayi o. Oh, you are born again. O si ti ni oruko ninu iwe iye. And you have a name in the book of life. Ko to ku. Before you die. Tabi ki pe o to do. Oh, before the rapture. Lori igbagbo to gba yi. On this salvation that you have received. Bo me ko ye o. Listen to me carefully. Je ki oro ati de ijoba orun koko 99% ju ohun gbogbo to fe laye lo. Let all that will be paramount in you be all about making heaven. Ikewa. Number 10. Ma wa iwaasu to ba le kaakiri. Look for tough and rigorous messages everywhere. Se bo ti gbagbo. Now you are born again. Awon iwaasu to le ni ko ma wa. Look for tough messages here and there. Waasu to le. Tough messages. Tada bin pe o ti gba Jesu rara ara. That will seem as if you have not been born again at all. Iru iwaasu be. Such messages. Iru iwaasu be. Such messages. Iniko ma wa. Look for them. Ikokanla. 11th point. Ma se ko egan ati abuku ba oruko Oluwa ni ona kona. Do not reproach the name of the Lord in any way. Ike dogun. Ikenila. Number 14. Ma ye ara re wo lojojumo. Examine yourselves daily. O miran. Another thing. Je ki Jesu to gba ati igbe aye re dogba. Your confession and your profession of Christ, let them be equal. Beni. Jesu to gba igbe aye to nbe oro to ntenu re jade iwa to nwu ise re irin re. Your confession, your profession, your attitude, and everything you do about Christ, let them be equal. It's not only that. Examine yourselves daily.
Oh, mirror. Another point. Ma se jo wu ohun ko ohun ti elese ba ni. Do not covet whatever belongs to the sinner. Ohun ko ohun to ba gbe lagbaja yi erin to ni elese si ni ma se jo wu ohun to ni. Do not envy the sinner nor his possession. Dafidi so oro kan eru ba mi. David said something and I am afraid. Ninu iwe orin Dafidi ori ketadini ogoji 37. In the book of Psalms 37. O so oro kule kule nipa awon eniyan buburu ati awon He said something about the wicked and the sinners. Pe igba to n ri won. He said when he saw them. O n jowu won. He envied them. Bi won se n gbe igbe aye won. As they live their lives. Pelu ohun ine ti won ni. With all their possessions. O ni aya fi gba ti mo wa ile Oluwa. He said until I came to the house of the Lord. Igba yen ni mo to wa mo pe ntan ni o je nkankan. That is when I knew that all that they had had nothing. O ni logan. He says suddenly. Won subu. They fell. A fe won ku. And we could not find them a again. A o si ri won mo. We can't find them again. That is the unbelievers. Ma jo wu ohun ti alaigbagbo ba ni. Do not covet whatever Ma is the unbelievers. Ma se jo wu ohun ko ohun ti elese ba ni. Do not envy whatever riches the sinners are. Ikerindinlogun. Number 14. O ko gbodo di eniyan sinu. You must not bottle up anyone in Bene. You. O gbodo di enikeni sinu mo. You must not bottle up anyone. Tabi ki o so wipe mi o ne dariji lai lai. Or to say I will never forgive such a one. Leyin igba to ti gbagbo. After yet you have been born again. Mo se be o. Don't say that. Wa dariji. You will forgive. Wa gbagbe. You will forget. Ele mama se wole un wode mo bi ti tele. You may not be as close as before. Sugbon wa dariji. But you will forgive. To ba fe dele. If you want to make it Ike to heaven. Ikẹtadinlogun. Number 17. Ma takete si ohun ko ohun to ba ti jo ibi. Abstain from all appearances of evil. 18. Number 18. Sa fun ese. Run away from sin. Sa fun esu. Run away from Satan. Ati idanwo. And temptation. Bawo. How? Lojojumo. Every day. Loju mejeji. On both sides. Ni bi gbogbo. Everywhere. 19. Number 19. Je ki ope dida ati adura fun itesiwaju ise Olorun je ologun julo. Let thanksgiving and the advancement of the work of God be paramount within you. Bo te ngbadua. As you pray. Je ki ope dida. Let thanksgiving. Oluwa o seun. Lord thank you. Biyawo mi ni. This is my wife. Se boko mi ni. This is my husband. Lawon omo mi re. These are my children. Mo to ko roko bo soko roko to. I am not thrown into trouble. Enu mi o kan. And I am not thrown into tribulation. Aye mi o baje. I am not afflicted. Okolo ori mi o daru. I am not mad. Ori mi o se kan kan. Not insane. My firstborn is not transferred from one hospital to another. I did not beg. I did not sleep under the bridge. I did not have a gary. I'm looking for soup here and there. Every day you have mercy on me. You did not allow me to eat the food of the wicked. You did not wrap me with affliction. You did not allow people to ask where is my God. Ma dupe lowo Olorun pe mo gbowo mi o se gbe thank you I can for ara mi ni mo nda onje je I can prepare my own tin ba fe sun mi o ni di ogun o if I want to sleep I do not look igba to wu mi ni mo ji I wake up when I want mi o ri eru ni oru I did not see fear in the night iwo lo se yi fun mi you are the one that have done this for me bi mo ba mo awon ota kan to nle mi if I know these enemies that pursue me tin ba mo awon ota kan some of the enemies if I know some of those enemies some of the enemies some of the enemies don't let me kiri that pursue me iyen wa je ki oyeye mi this now make me to understand pe awon ota to nle mi ti mi o mo won po ju eyi ti mo mo lo these enemies that run after me are more than the ones that I know e si je nsubu si won lowo you did not allow me to fall into their hands ogun ni fun oruko re say lord thank you ogun ni fun oruko re glory be to him awon eyan ori mi kan sa people did not see me and run away abi mo pe awon kan wa you don't you know that ta ba ri won ta ba nbo that the moment people sense them they run away from them idi ni wi pe the reason is ohun gaga eni to nbo yen ko wo so person coming is naked. Ni ihoho lo wa. He's naked. Iwo to wo so. You that you are clothed. A ma pe wo ni were. They call you mad person. Eniyan ni o ma pe o ni were. The mad person will be calling you a mad person. Se bi wo mo pe ohun gangan ni were. But you know that he's the one that Iwo is mad. Iwo ni o sa. It is you that will run away. Iwo ni o sa. It is you that will Teri run away. Teri afoju o le sere okuta jiju. Eni oloju ni ko sora. The blind can throw stones. He the one that has eyes o to run away. O ba ti le gba Jesu loluwa ati olugbala. The moment you accept Christ as your Lord and Savior. Je ki ope dida ati adura fun itesiwaju ihinrere ko je ologun. Let thanksgiving and advancement of the God
gospel be paramount in you. Oh, mirror. Another point. Sora ki o si ma bebe fun ore ofe lati dele togo. Be watchful and pray for grace to get to make it to heaven gloriously. Ki se gbogbo omo Olorun ni o de orun togo. It is not all the children of God that will get home gloriously. Obirin yen o gbo mi o mo ri o. That woman, I know, I can see you, you are not listening to me. O mo ri o. You are laughing at your child, you are not listening to me. Bo ba ti gba Jesu loluwa atolugbala. The moment you accept Christ as your Lord and Savior. Sora. Be watchful. Sora. Be watchful. Gege bi iyawo ma sora. As a virgin, be watchful. Gege bi iyawo. As a wife, be watchful. Gege bi oko ma sora. As a husband, be watchful. Gege bi omo ma sora. As a child, be watchful. Gege bi obi ma sora. As a parent, be watchful. Nibi to tin taja ma sora. Where you at on your trip? Ninu ile to nbe ma sora. In your house, be watchful. Tori oju nwo. Because a lot of eyes are looking at you. Bi wa se kose ni esu ode yen le su o ma de lojojumo. And the devil is expecting you to make mistakes. Wa sora. So you need to watch. Wa to ma bebe fun ore ofe lati dele togo. And pray for grace to make it home gloriously. Leyin to ti gbagbo tan. After that you've been saved. Ma ranse sorun. Sent to heaven. Send messages to heaven. Ma ranse sorun. Send messages to heaven. Fida mewa re ranse sorun. In your tithes. Ore kan wi pe. A song says. Mo ti to isura mejo sile ogo. I have sent all my treasures in heaven. O daju pe ma ri won gba lojo ti mo ba dele. And it is certain I will collect them when I get home. Ma ranse sorun. Be sending messages home. E ri opolopo awon kan ta nilo bayi lasiko yi. Now you see all that we need at this time. A nilo ilu mi. We need a new drum set. Owo si ni. And it is money. A nilo ero mi ti o ma soro jade. We need a microphone and the speakers. Ti o kun awon amplifier ta ni yen. That will support our amplifiers. Oyin ni na si ni. It's also our need. Awon nkan meji yi ti e se pataki lakoko yi. These things are very important at this time. Ti o je ki isin ko doju ti tele lo. That will make our services to be more enjoyable than before. A si ni so ju bayi lo. And we won't say more than this. A ni so pe ewo okunrin e meye bayi wa eyin obirin e me. We won't charge us any amount. Into ba ti fe whatever you have lati fi se ise oluwa yi to give to the Lord ri me see us laarin ose meji during within 2 weeks ma si so pe o ni and do not say you don't have olohun o ni je ko ya lai ni God will not make you a lack o sami jengba do amen let me pray another prayer olohun ni je ki ahun o pa o may God deliver you from misery brother kin tun sa tin se adua mi maybe I should pray another prayer olohun o ni je ko olohun fi tipa tipa gba n to fe lowo re may God not forcefully take his own thing from your hand amen mo adua pataki niyan o these are mi o kuku ni nkan say I don't have anything wo ba land ni gbobi wa mo pe wa nkan jade if you land in Igbobi orthopedic you will know that Olorun mo pe mi o ko si nko so nko lowo mi God knows that I have nothing with me won le toju nkan pamo si o lara they can keep something in your body baba kan ni lorin a man has in lorin to ba ti di hospital once he gets to the hospital in ton sere ninu e what is working in him to se pe won ti lanu e o ninu theater that is been opened up in the theater won ni ri they won't see baba ti ran ikun e pada once they sew him up tani ko ma pada lo le and they tell him to go back to ba tin wo ile e lo kan bayi the moment he begins to sigh his home igbri british gbri gbri ninu e yo ma rin soke ti o ma wo bayi be ni pe yan yi ballu ni o mo lo bayi ni o mo bo bayi se yan o ni nkan and the living object will start moving in his body again opolopo awon omo ojo oni rere awon ahun buruku a lot of the members of a holiness church they are stingy holiness church kan mo pe oni rere a lot of evangelical church beni church members awon opolopo omo ojo oni rere ahun ni won a lot of evangelical church members are stingy ni ijo yoyo in the yoyo churches ni jo ton ti gba ihirere to kunbo where they receive imported gospel ti o si ogidi oro olorun mo nbe there is no sound truth there iwon ban ti mo so pe ijo nilo yen these few things that I said the church needs laarin kiss o to pari sibita wa yi in just in a moment o ti kon ti a fira sile they will have written sending a check awon ti o lere kankan olorun those who do not have a reward in heaven iwo to lere ni orun you that have reward in heaven elolo ni gan how much do you have o da towo re le Oluwa ko je ko Olorun ko pataki e. Put down that one that you have and let the Lord make you important. Leyin to ti gbagbo tan. Now that you are saved. Lo akoko re fo Olorun lai se awawi. Spend all your time for the Lord without any excuse. Eyi ba dadi awoni yiwi. Dada. This is so
talking to Mr. Woni very, very well. Very, very well. Spend all your time for the Lord without any excuse. Sunday school teachers. We are expecting you among the Sunday school teachers. I am saying this so that you can hear. And I won't repeat it again. Anyone that has been engraced. Lati mo Olorun tooto. To know God indeed. Ti Olorun si yan gege bi oluko ninu oro na. And God has chosen him to be a teacher of the world. Tori oye yi ye mi nipa aye yin ni mo se nso. Because I have this understanding about you. Be ba wa fi dun Oluwa inu Olorun o ni dun. If you now deprive God of this, God will never be happy. Olorun si fe lo yin. And still God wants to use you. Fun ogo re. To his own glory. Allow him to do that. Spend all your times for the Lord without excuse. Pastor, I do not have that time. When you die, you have the time. You have the time. Then you told him back, but that you've been saved. Ma le so teme titi owo re yo fi te. Pursue, seek after the fruit of the spirit until you have them. Ma le so teme titi owo re yo fi te won. Seek after the fruit of the spirit until you have them. Leyin to ti gbagbo tan. After you've been saved. Ma se so iwariri re si oro Olorun nu. Do not throw away your trembling at the word of God. Opolopo wa. A lot of us. Saju akoko yi. Before this time. Igba to koko mo me. When you first knew me. Ti n ba wasu loju e. When I preach before you. Adabe ni pe ko ko si mi lenu. It was as if you should enter my mouth. Sugbon nisin o ti ri mi fin. But now you are so familiar with me. Emi na mo. I know. Gbogbo re ke re ni mo mo be. I'm just waiting for you. I know. Lakoko yi mi ojo e loju mo. There is nothing that comes from my mouth that you value again. You do not weep again because your heart is so strong. You are now a brother of God. You are now leading God. And that's why you listen to such messages. You listen to such messages and you still have something that to look at. After you've been saved, wherever you meet yourself, do not throw away your trembling at the word of God. When you hear the gospel, and you're playing with a child at that time, not that the child is crying at that time. Oh, the backslide. You are a backslider. It means that your heart is not where what you are, is not Allah. May God not allow that to snatch that baby away from you. You don't understand what Allah bari wi pe aye ati ifojusu to ye ko fun mi omo lo fi nfun to ki o nilo to nke nilo to gbo o le gba omo yen lowo e. If God wants you insistently about your attitude to him and the way you the position you put him and your child, God can take away that child from you. Bo ba fi omo re si ipo ti Olorun o si ninu aye re, Olorun le gba omo yen lowo e. If you place your child in the position where God ought to be, God can take away that child from you. A woman at Lorry had a child, and the child was very brilliant. She had this child through a premarital process. She was impregnated when they were cutting. We were both in the choir. Then. She was for pastor. And she came to tell the pastor. I see. Once if it's a bed, but we. And she was placed under the seat. Wedding. After a while, Subban, pastor wa o debe. But a pastor did not go for ni a wedding. Oh, Jomi. The pastor said, "You do ba Jomi o ni sheru e." If you took after me, you would know that. Malo lo fe ni to ba fe fe. Said, "Go and marry the person you want." O si bi omo, o fi bi okunrin. And then she gave birth to that child, and it was a male child. Nigba to se. After a while, omo ye pe bi odun meje. When the child became 7 years, Olorun wa ba. And God came to her. Said, nah, omo to obi yi, this child, oyun ese ni. It was as a result of oju mi o le ko. And I cannot be holding anymore. Monday to nbo ma lupa. He said, next Monday I will kill this child. O si gbudo sunkun. And you must not to cry. Ba sunkun.
if you cry, awon meji to ku leyin e ma ton pa won, two other ones behind you will die. To ba je pe pastor lo so ru e fun obirin kan se ma pe o ye ko gbe bibeli e ko lo so si mi ni abi. If you are a pastor that told such a woman in the church, you know that that woman ought to carry her Bible and walk away from the church. Ito Olorun lohun o se igba to dojo Monday to omo yen ti school de omo yen ku. On Monday what God said he would do when the child returned from school that child died. Gbogbo eyin te ri Olorun fin ninu ijo yi. All of us that are too familiar with God in this ti church. Ti wa su ojo yin lojumo. That we do not reverend the word of ki God. Ke wa riri si oro Olorun mo. We do not reverend the word of God in this church. Ko ba mi leru igbagbo yin lo ti sonu. It is because your salvation has been lost. Ifoju su yin nu Oluwa lo ti sonu. Your confusion has been thrown away. To se wipe igba kan soso tinu re ma ndo ipe ta ba nsoro nipa isoro re. It is when they talk about your problem that is when you're happy. Olorun to si le ton isoro lo nba wo soro o gbo. It is the God that can put an end to your troubles that is talking to you and you refuse to listen. Gbogbo eniyan wo kembi. Everybody look up here. Gbogbo eniyan wo kembi. Everybody look up here. Ninu ki oluso agotan soro nipa isoro re ati ki Olorun mu isoro re kuro. Ewo lo fe nu mejeji. Between these two, that the pastor should talk about your problems or God should take away your problem, which one do you choose? Ewo lo fe nu mejeji. Which one do you choose? Ki oluso agotan soro nipa isoro re. That the pastor should talk about your problems. Abi ki Olorun mu isoro yen kuro. Or that God should take away that problem. Bi Oluwa tin be ti eniyan re wa. Before God and his people. Any kind to wa nu isin loni. Anyone under the message today. To ma pe oun ni isoro. That says that thinks he has problem. To ma pe isoro re lowo ati aye mi. That knows he has problem in his life. Mo doju ko isoro yen pelu oro Olorun. I face that battle, that problem with the word of God. Mo si so kiki oro kan ni ori pepe yi. And I speak but a word from this pulpit. Pe isoro yen dope loruko Jesu. That the problem has come to an end in Jesus' Tori name. Akoko mi. Because of our time. Leyin igba to ti gbagbo to. Now that you are saved. Gbogun ti pipa de inu isin ati ere sise nigba ti adura ba nlo lowo. War against coming lateness to service and playing when the service is going on. Se bo ti gbagbo bayi. Now that you are saved. Mo be oloruko Oluwa. I beseech you in the name of the Lord. Gbogun ti pipa de ile isin ati si sere nigba ti waasu tabi adura ba nlo lowo. War against lateness to service and playing when the service is going on. Opolopo awon eso ninu ijo. A lot of ushers in the church. Opolopo won. A lot of them. Aye won ti baje ninu emi. Their lives are rotting in the spirit. Won gbon kankan mo. They do not listen to anything anymore. Eyin te duro won won yi. Those of us that are those of us. Aye yin o ne baje ninu emi o. I pray that your life will not be rotting in the spirit. Be ti se toju awon to ku. As you are taking care of others. Ten wo awon ti o joko daada. Looking at those who are not sitting. Ten wo awon to nsun. Looking at those who are sleeping. Ten wo awon ti o ko nkan sile. Looking at those who are not writing anything. Ten ko won ni nto ye kan se. They are telling them what they ought to do. Iwo na ma se be gege o. Even you do the same to yourself. Leyin isin. After the service. Wa gba iwe iwasu wa ko ti re sile. You will look for a sermon note and write down your own. Baba bere lori olori eso to duro gangan ini sin. If we ask from the head usher now. Ko ni iwe iwasu. He does not have a writing jotter. Ko ni iwe iwasu. Does not have a sermon jotter. Nse agbodegba fa won to ku ngba ti aye ti en woni le nu emi. He is taking care of others when his own life is dragging him. Ta ba ti yan eniyan sipo nile Oluwa. Nkan buruku ni o ti o ba mura. You have been chosen to handle a particular position in the house of the Lord. It is very dangerous. Nkan buruku ni o. It's very dangerous. Pe won fi eniyan je deacon. That you are a deacon. Won fi eniyan je alagba. You are an elder. Won fi eniyan je eso. That you are an usher. O di akorin. That you are a chorister. O ti bere si nko awon omo. That you are now a children instructor. Nile ijosin. In the church. O ti di en to nka owo. Now you are a treasurer. O ti di en to nko we. Now you are a secretary. Bo ba mura. If care is not taken. Nti wa bakunu. That is how you will wa die. Wa wari wipe nkan o wa fararo mo ninu emi. You will not see that your spiritual. Oh, oro ti mo nso yi ko yo enikeni sile o. This does not excuse anyone. Gbogbo eniyan lo ba wi patapata. Enikeni to ba mo po n gbagbo. Anyone that knows his self. Igbagbo to gba lo je ko Olorun yan sipo ti o ba ri igbagbo yen mo ninu e a bypass ya fi edi gere a yen elomi gege bi o se fi Saul di for 37 years. It is because you are saved. That's why God chose you. If you are not saved, he will look for someone else. Bomio. Listen to me. Nikete to ti gba
gbàgbọ́ tán. Now that you are saved. Gbógun ti pípẹ́ dé inú ìsìn àti eré ṣíṣe nígbà tí àdúrà tàbí ìwàásù bá ń lọ lọ́wọ́. Why against lateness to service and playing when the service is going on? Ohun mìíràn. Another point. Má gbà kí akitiyan ìsìn rọ́pò ìgbàlà ọkàn rẹ. Do not replace your spirituality with activity. Ṣé bó ti gbàgbọ́? Now that you are saved. Mo bẹ̀ ọ́ lórúkọ Olúwa. I beseech you in the name of the Lord. Ó dàbí pé kí n dọ̀bálẹ̀ fún ọ. It's as if I should process for you. O mọ bó ṣe rí nínú mi. You don't know the way it is. Má gbà o. Do not allow. Má ṣe gbà o. Do not allow. Má ṣe gbà o. Do not allow. Kí akitiyan ìsìn ṣíṣe kó ṣe arọ́pò ìgbàlà ọkàn rẹ. That activity should replace spirituality. Ìyẹn nìkan kọ́. Not only that. Mọ̀ọ́mọ̀ kọ́ ìwà ìrẹ̀lẹ̀ àti ìgbọràn ní kíkún. Deliberately learn about humility and full obedience. Bẹ́ẹ̀ni, lẹ́yìn ìgbà tó ti gbàgbọ́ tán. Now that you are saved. Mọ̀ọ́mọ̀ kọ́ ìwà ìrẹ̀lẹ̀ àti ìgbọràn ní kíkún. Deliberately learn obedience, complete obedience and humility. Òmíràn. Another point. Sá fún afẹ́ ayé àti ìbàyè rẹ. Run away from worldliness and the pleasures of this world. Àkókò mi ti lọ. Our time is fast. Fi àdúrà dáindáin àti ọ̀rọ̀ ìyànjú tó yẹ kóró ran àwọn ẹlòmíràn lọ́wọ́ láti gbàgbọ́ bí tirẹ̀. Intercede and exhort others that have been born again just like you. Fi àdúrà dáindáin àti ọ̀rọ̀ ìyànjú tó yẹ kóró ran àwọn ẹlòmíràn lọ́wọ́ láti lè gbàgbọ́ bí tirẹ̀. Pray vehemently and exhort others with undiluted word of God to be sound in the faith just as you are. Fi gbogbo ọkàn àti ara rẹ lé ìwà mímọ́ lọ́wọ́. Put all your whole life on holiness. Place your whole life on holiness. Fi gbogbo ọkàn àti ara rẹ lé ìwà mímọ́ lọ́wọ́ lójú méjèèjì. Place all your whole life and heart and body on holiness on all sides. Lé ìwà mímọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ti mọ́. Irú ìwà mímọ́ tí Ọlọ́run ní, o ní kó o máa lé. Seek after holiness, the one that God has. Kọ̀ láti gba oore ọ̀fẹ́ Ọlọ́run lásán. Refuse to receive the grace of God in vain. Fi ọ̀nà ìgbàlà han àwọn ènìyàn rẹ láti dàbí tirẹ̀. Show your siblings the way of salvation to be like you. Fi ọ̀nà ìgbàlà han àwọn ènìyàn rẹ láì tijú. Show your siblings the way of salvation without being ashamed. Fi ọ̀nà ìgbàlà han àwọn ènìyàn rẹ pẹ̀lú ẹkún àti omi jẹ́ kíkorò. With tears, show your siblings the way of salvation. Òmíràn. Another point. Dá gbogbo nǹkan onínǹkan tó wà lọ́wọ́ rẹ padà. Return everything at with you that does not belong to you. Return them to the owner. Dá padà fún olóhùn. Return them to the owner. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ríbi dúró sí ní ayé rẹ. Let the word of God has a place in you. Jẹ́ onísùúrù. Be patient. Jẹ́ onísùúrù. Be patient. Ẹni tó ń ṣoore. The person that is giving to good works. Àti ẹni tó ń gba ìbáwí. And the person that accepts rebuke. Òmíràn. Another point. Lo owó rẹ. Use your money. Ipò rẹ. Your position. Ẹwà rẹ. Your beauty. Àti ohun gbogbo tí o jẹ́. And everything that you have. Fún ìhìn rere. For the gospel. Láì bojú wẹ̀yìn. Without looking back. Òmíràn. Another point. Máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Follow peace with all men. Òmíràn. Another point. Má ṣe fi ipá wá tàbí gba ohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni. Do not extort or forcefully take anything from anyone. Má fi ipá wá ohunkóhun o. Do not forcefully seek anything. Ani dandan mo gbọ́dọ̀ lówó lọ́dún yìí. Except by force, I must be rich this year. O sì ti gbàgbọ́. And now you are born again. Kò sí dandan nínú ẹ o. It is not by force. Kò sí dandan nínú ẹ. It is not by force. Má fi ipá gba nǹkan onínǹkan. Do not extort things from people. Ọkùnrin kan nílùú wa, ó fi ipá gba ìyàwó oníyàwó, ó sì tún fó ojú ọkọ ẹ. A man forcefully take away the wife of another person and blindfolded the husband. Ṣùgbọ́n ikú burúkú náà ló padà pa. But he died a shameful death. Gbọ́ kó yẹ o. Listen carefully. Lẹ́yìn tó ti gbàgbọ́ tán. Now that you are saved. Máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. Seek peace with all men. Má ṣe fi ipá gba ohunkóhun lọ́wọ́ ẹnikẹ́ni. Do not take anything forcefully from anyone. Ṣé bó ti gbàgbọ́ báyìí. Now that you are saved. Gbọ́ nǹkan mi. Listen. Jẹ́ kí ìgbé ayé rẹ di wí bẹ́ẹ̀.
jebe. Let your life be yea and yea. We bear jebe. Let your life be yea and yea. We bear jebe. Let your life be straightforward. Oh, mirror. Another point. Fairer go go in your back and love all equally. Atoni bagbo, atalai bagbo. Whether born again or not born again. On tok benye. And the last point. So ara regan. Be very, very careful. Maso elo mio. Not to others. So ara re gan. Very, very careful. Dandan ni adura gbigba o. Prayer is compulsory. Awe dandan ni. Fasting is compulsory. Bibeli aladaka pelu oye dandan ni. Personal study of the word of God is compulsory. Wo ke nbi. Look up here. Eko bibeli kika faarin ose ta nfun yin ninu ijo yi. The weekly Bible reading that we give us in this church. Lati fi ran awon omode arin wa lowo ni. It is to help the babes among us. Into le pari lojo kan soso ni. It is what you can finish in a day. Ti wa joko ti wa ka ese wa ka ori oro Olorun merinla lojo kan soso. That you can finish 14 verses of the word of God in a day. O le pari e. You can finish it. To ba ni lokan. If you have it in mind. Sugbon mo jeri re. But I trust you. O di Saturday. Saturday. Ko to ka eyi ta fun o. Before you read the Lati one. Lati Monday to Friday. From Monday to Friday. Olorun o ma sorun. God is iwo na wa ma se ti e. You are taking. Ko ba di Saturday wa ma wa Bibeli e kiri. On Saturday you'll be looking for your Bible. James. Bibeli meda. Where's my Bible? Lenu e. From your lips. Lenu e. From your lips. Gideon. Bibeli meda. Where's my Bible? Lenu e. From your lips. O mo bi ti Bibeli e wa mo. You don't even know where your Bible is. Oju ere ninu igbagbo. This is your face in the faith. Oju ere ninu igbagbo. This is your face in the faith. Ka ma se ri eni keni ninu ijo yi. Let us not see anyone. Atomode atagba. Whether small or great. Ti o mo gbe Gideon International Bible wa source New Testament nikan. They will be coming to this church with a Gideon International New Testament Bible. E mo di. You know the reason? O tumo si pe bi Bibeli re o se pe be na lo ya alabuku ninu emi. It is the reason is that as that Bible in your hand is incomplete, so you are in the spirit. Ti Bibeli re o ba pe. If your Bible is incomplete. Apejuwe pe o je amukun ninu Oluwa niyan. It is the description of who you are in the spirit. Mba ni ko gbe Bibeli re soke ni se ada mi pe mo fe doju ti o. If I ask you to lift up your Bible, it will be as if I want to put you to shame. Oto ni bi ta yan ti je. Lara Bibeli yen. There is a portion for the cockroach in your Bible. Bibeli elomi. Another person's Bible. O bere iwe akoko nu ti e Job ni. The first book in his Bible is Job. Lagbara Olorun pelu gbogbo ipa ati ori ofe Olorun ti o yi pada o pari sinu Isaiah. And it ended in Isaiah. I have a newspaper. I have a year. And then they will cover it with newspaper. I am moving on to the victorious city. Good. You are deceiving yourself. Let your Bible be complete. And read it. And then be thoughtful. Tani ologbon laarin wa. Who is wise among us? Ege ko ra awon cassette won yi ko tun 30 si. Let him buy these cassettes and listen to them again. Opolopo lawon waasu ta ti gbon nu source yi. We have listened to a lot of sermon in this. Se ma pe mi na ma tun awon iwasu won yi gbo. Do you know that I listen to these sermons myself? Mo ma tun won gbo. I listen to them myself. Lati se atunse ona temi na. So that I can also. Tori tin ba ti gori aga iwasu. Because once I master. Emi mi mo ni sise re. It is the Holy Spirit that takes control. Emi na wa lo duro. So me too I will go and wait. Lati gbo. So as in ti mo ba awon eniyan so. What I have spoken to others. Ki emi na le gbegbe se lori e. So that I can take action on them. Dide duro ko di oju re ko same kika kika mo tin gbadura yi. Close your eyes and say powerful amen as I read. Eni to ni aye ati orun. The owner of this world and heaven. Ogidi oro ti n ba eniyan soro. The truth itself, the truth personified. Oro lati atete ko se wa. The word from the beginning. Oro ti ko ni mo opin. And the word that has no end. Eleda aye ati orun. The creator of the heavens and the earth. Oba to ni agbara lori gbogbo ogun aye eniyan. Eyi ni awon eniyan mi. These are my people. Ti won si je awon eniyan re. And they are your people. Gbogbo ogun ti o je kan ri osin. All the world that has hindered them from serving. Gbogbo wahala ti o je kan ri osin. All the affliction that has hindered them from serving. Gbogbo gbese ti o je kan ri osin. All the indebtedness that has hindered them from serving you. Gbogbo idojuko satani ti o je kan ri osin. All the confrontations of Satan that has hindered them from serving you. Ogun ninu ogun lode. For what within, what without. Wahala ninu wahala lode. Troubles without. Aironjeje ati ihoho. Hunger and nakedness. Airilegbe ati airisegidise. Lack of shelter and joblessness. Sise laala kaakiri lai ni akojo. Calamity.
necessities here and there. Ti toro je ka to jeun. Begging before we can eat. Bi bebe ka to ri legbe. Begging before we can have accommodation. Ririn ti o ni itumo. I am embarking on an aimless journey. Di duro lori ileri Olorun lasan. Standing on the word of God. Bi gbadua lai lai ri esi adua. Pray without receiving answer. Bi be Olorun lori ipo kan sibe ipo yen o yi pada. Pray to God on a situation and it's still unchanged. Olodumare ti eru ki ba. Oh God, that is the gbane gbane ni ojo isoro. The one that can deliver. Atobi ju eni yanu. The greatest one. Alagbara ni orun ati ni aye. The all powerful one. Eni to mo gbogbo to le se gbogbo. The all wise one. Ibile se ati ope. The foundation. Oba to lagbara lori aye ati orun. The one that has power in heaven and earth. Oba ti aye ati orun wa riri ni waju re. The one that the heaven and the earth tremble. Bayi ni mo ku awon eniyan won yi tonye wa. Before you. Ati gbogbo eniyan ti o ni ore ofe lati gbo iwasu yi. We pray Olorun mi ati eleda mi. That my God and my creator. Ohun ti won mo gege bi ogun ni owo ati ni aye won. All that they know as battles in their hands and in their lives. O dopin loruko Jesu. Let them come to an end now in Jesus' name. Gbogbo eniyan to nforo emi re. Anyone that is troubling you. Gbogbo enikeni nibi kibi to nforo emi re. Anyone anywhere that is troubling you. Ko ku ki ose yi o to pari. Let them die before this week comes to an end. Eni keni to ba so pe o ni ni isimi. Anyone that says you will not know rest. Gbogbo eniyan ti nparo mo kaakiri. Anyone that is lying against you everywhere. Awon to nfi oro re lo ika. Anyone that is reporting you to the wicked. Awon ti o ti pa o tan leyin ngo ba ri o ni o mo ki o. People that will have killed you behind you before, when they see you they greet you. Awon to nfi ejo re sun wa ati eyin. Anyone that is reporting you there. Lati o ne lo won di odi. From today, they are deafened. Àwọn ìṣòro tó ti fẹ́ gba orúkọ rẹ dànù. The problems that has taken away your name. Látòní lọ, o tún rí wọn mọ́ lórúkọ Jésù. Today, as from today, you do not see them anymore in Jesus' name. Òní gangan la dá ìkólọ rẹ padà. Today, we return everything, all your spoils. Lónìí la dá ìkólọ rẹ padà. Turn to you all your spoils. Akọ wipe. It is written. Ọwọ́ Olúwa ń ṣe ṣe agbára. The hand of the Lord does marvelously. Ọwọ́ Olúwa fa igi Kedari ya. The hand of the Lord destroyed the cedar tree. Ohun Olúwa sọ bí ara. And the voice of the thunder. Bíbélì wipe. And the scripture says. Ohun Olúwa fi igbó dídí ó fi han ìgalà. Mo gbàdúà lónìí. I pray today. Gbogbo ènìyàn tó wà níbí. Everyone that is here. Tí ó ti sú. That is tired. Tó ti rẹ̀. That is weary. Tí o man tó kàn mọ́. That is confused. Báyì ni Olúwa ẹlẹ́dà rẹ wí. Thus says the Lord your creator. A gbà ọ́ kúrò nírú ipò bẹ́ẹ̀. You are delivered from such situation. Ní ọ̀sẹ̀ yìí. This week. Èyí tó parí oṣù kọkànlá. That concludes the 11th month. Bóyá gba àyè rẹ padà. Take your position. Gba ìní rẹ padà. Take your belongings. Gba ògo rẹ padà. Take your glory. Gba ọlá rẹ padà. Take your wealth. Jẹ́ kí Ọlọ́run jà fún ọ. Let God fight for you. Ayọ̀ tó sọnù yẹn ó yàgbá padà lórúkọ Jésù. That missing joy, receive it back. Àwọn tó ń retí ìgbà tí wàá tún wá bẹ̀bẹ̀ lọ́wọ́ wọn. Those who are waiting for you to come and beg again. Àwọn gangan ni ó padà bẹ̀ ọ́. They will come and beg you. Gbogbo ibi tí ọ̀nà ti dí mọ́. Wherever the door has been shut. Ní orúkọ Jésù mo ṣì sílẹ̀ bẹ́ẹ̀. In the name of Jesus, ilẹ̀kùn àánú ńlá kò ṣí sílẹ̀ fún ọ. Great and effectual door of mercy, let them be open to you. Ilẹ̀kùn oore ọ̀fẹ́ ńlá kò ṣí sílẹ̀ fún ọ. Great and effectual door of grace be open to you. Ilẹ̀kùn ìwọ gangan là ń retí gẹ́gẹ́ bí olórí bọ́sì ipò yẹn láti ṣe kò ṣí sílẹ̀ fún ọ. The door of you being the head, expected head, let it be open unto you. Ilẹ̀kùn rírántí ènìyàn sí rere kò ṣí sílẹ̀ fún ọ. Door of remembrance for goodness. Bó ìwọ obìnrin yẹn ní ọ̀sẹ̀ tá a wà yìí kó tó di aago mẹ́wàá ní ọjọ́ Tuesday kí Olúwa torí tirẹ̀ dìde ní gbangba. Amen. Listen, that woman before 10 a.m. on Tuesday, may the Lord answer for you publicly. Olúwa yóò torí tirẹ̀ dìde ní gbangba. God will arise for you publicly. Wo mo fi ọwọ́ rẹ lé ohun rere ṣíṣe. I place your hand on good things. Látòní lọ. From today. Àwọn ohun tó dára jọjọ kó máa tọ́jọ́ lọ́wọ́ rẹ̀. Good things will begin to come your way. Láti òní lọ. From today. Àwọn ohun tó ṣe pàtàkì tó ṣe iyebíye. Precious things. Kó máa lọ́jọ́ lórí lọ́wọ́ rẹ̀.
will begin to come your way. Oh, ne son kan ye bi ye no ma. You will never lose any presence. Ore ofe Olorun ko wa pelu re. The grace of God abide with you. Ah, Olorun olore ofe ati ore ofe Olorun mo ni ko wa pelu re. The God of grace and the grace of God abide with you. Oh, ne ri wahala o. You will not see trouble. Oh, ne ri isoro. You will not see problem. Oh, ne ri iyan. You will not see famine. Oh, ne ri ija. You will not see war. Oh, ne ri egbe. You will not see reproach. Oh, so le meta. Say it three times. Lẹ́yìn ìgbà tí Mati sọ fún ọ báyìí. What I've told you now. Mo gbàgbọ́ pé ọ̀sẹ̀ yí ọ̀sẹ̀ tèmi ni. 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 I believe that this week is my week. Bẹ́ẹ̀ni yóò sì rí lórúkọ Jésù. And it shall be so. Ohun rere gbogbo tó ń dúró de ọ ní ọ̀sẹ̀ yìí ò ní pàdánù wọn. All the good things that are waiting for you this week, you not miss them. Ọjà rẹ kó move ní ọ̀sẹ̀ yìí. Let your trade progress this week. Ọjà tó kú yẹn kó jí ní ọ̀sẹ̀ yìí. That dead trade of yours, let it resurrect now. Iṣẹ́ tó ti ṣe interview yẹn kan pé ọ wá bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ yìí. That job that you've been interviewed for, let them call you this week. Gbogbo àwọn tó ń go ọ̀kadà nínú ìjọ yìí. Everyone riding on ọ̀kadà in this church. Gbọ́ mi dáadáa. Listen to me carefully. Gbọ́ mi dáadáa. Listen to me carefully. Láàrin oṣù mẹ́fà, o di onímọ́tò. Within 6 months, you now have your own vehicle. Iwo igbe rẹ ti n ta Ọlọrun leti. Your Christ has come to the ears of God. Ọlọrun sì ni sọ fún ọ pé òun ti gbọ́. And God said I should tell you that he has heard. Gbọ́ kó yí ọ. Listen and understand. Ọ̀kadà yẹn ò ní ta. You will not sell that ọ̀kadà. Wà á máa fi ṣe ìrántí ni. You will use it as remembrance. Pé mo gun ọ̀kadà rí. That I once had an ọ̀kadà. Àwọn èèyàn á máa sọ pé irọ́ ni sà. And people will say it's a lie. Wọ́n wá ni wo. You will not say come and see. Gbogbo ẹyin tí ń gọ ọ̀kadà náà sọ sí yìí. Every ọ̀kadà rider in this church. Ibikíbi tó o bá wà jáde wá jáde. O gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ. Take your own key. Lórúkọ Jésù. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. Bóyá ìwọ ló lọ ọ̀kadà àbí wọ́n máa fi ń gbé ọ, òǹgọ̀kadà ni o. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́tẹ́ láìkí ọ̀kadà ju ẹni tó ní lọ. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. Ẹ̀kọ̀kan lẹ́yìn gan ọ̀kadà ṣùgbọ́n Olúwa ṣàṣàánú fún yín. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. O gbàgbọ́. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. Gba kọ́kọ́rọ́ ọwọ́ kan la fi ń gbà. Receive your car key in the name of Jesus. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. Ẹ̀yin ọmọdé ẹlọ́jọ́kọ̀ bẹ́ẹ̀ bá ara mọ́tò ní ìsebò lẹ́tìkún. Ẹlọ́jọ́kọ̀ ọjà ẹ̀. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. Àwọn ibi tẹ́ ti ń wá ó jìnà. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. Kẹ́ ẹ sì máa wá sọ́ọ̀sì déédéé. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. Rẹ́rìn-ín gbò bá ṣẹlẹ̀ gbàgbọ́ tú lásì. Gba kọ́kọ́rọ́ mọ́tò rẹ lórúkọ Jésù. Receive your car key in the name of Jesus. Bẹ́ẹ̀ni. Ó sì ti rí bẹ́ẹ̀. It is so. Gbogbo ènìyàn tó wà nínú ìsìn láàárọ̀ yìí. Everybody in the church in the service this morning. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà. As the Lord lives. O ti bọ́. You are free. La ẹnu rẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Open your mouth and praise his name. Fún àdúrà tàbí ìmọ̀ràn, pè sí 0802-864-7075 tàbí 0807-978-0256 tàbí kí o bẹ̀ wá wò ní number 3 Odu Meru Street ní CAC Bus Stop AIT Road Lalagbado. O ti dára fún ọ.